Mo kí gbogbo ẹ̀yin ará ilé, ẹ kú dédé wòyí. Orúkọ mi ni Olóyè Àgbà Ẹ̀bẹ̀ Ọláníyì Lawrence, Ọláníkọ̀ọ́mọ̀ ti ìlú Ìgbòho. Nínú abala àkọ́kọ́ èyí tí mo ní fún wa lórí ètò yìí, òun ni àlọ́ àpamọ̀. Tí Yorùbá bá sọ wípé àlọ́ o àlọ́, kí ló bọ́ sódò tí a ò rí kó? Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò mọ̀, ṣùgbọ́n a mọ̀ pé iyọ̀ ni ó bọ́ sódò tí a ò rí kó. Tàbí ká sọ pé kí ló bọ́ sódò tí òró tóm? Ènì ni abẹ́rẹ́ tí wọ́n fi ránṣọ. Síwájú sí i, a lè sọ pé kí ló ń lọ lójúde ọba tí ò kọ́ba? Àgbàrá òjò ni. Kí ló ń bọ́ba mutí? Eṣinṣin ló ń bọ́ba mutí. Tí mo bá sọ pé òrúkú tindítindí, òrúkú tindìtindì, òrúkú bíbọ ọmọ, gbogbo ẹ̀ ló yà jẹ́ o. Ata ni. Mo bá sọ pé àkùkọ bàbá mi kan láéláé, àkùkọ bàbá mi kan láéláé, owó ní jẹ kì í jàgbàdo o. Ilé ẹjọ́ ni o, ilé ẹjọ́, torí ọ̀rọ̀ tó bá ti jẹ mọ́ ẹjọ́, owó ní jẹ kì í jẹ àgbàdo. Àlọ́ o àlọ́, a sọ pé ènìyàn pupa ó sì ṣẹ̀jẹ̀ funfun jáde o. Ènìyàn pupa ó ṣẹ̀jẹ̀ funfun jáde. Ènì ni ọsàn àgbálùmọ̀. Ní ọ̀dọ̀ wa níbí yìí a lè pè é ní sánsàn, ọsàn àgbálùmọ̀. Tá bá tún ní àlọ́ o àlọ́, kò lápá kò lẹ́sẹ̀, ó kán lùgbẹ́ wọ̀. Kí ni o? A ó sọ pé kẹ̀lẹ̀bẹ̀ ni o, kẹ̀lẹ̀bẹ̀ tí à ń ha ní ọ̀fun wa. Àlọ́ o àlọ́, oníbàáwí lòdìlòdì kì í kan ọmọdé níkò, àgbà ní báwí o. Oníbàáwí lòdìlòdì a ní kì í kan ọmọdé níkò, ṣùgbọ́n àgbà lòun máa ń báwí. Ẹnu ọ̀nà ni o, torí pé àgbàlagbà nìkan ló ti ga dé ẹnu ọ̀nà. Ọmọdé kò tí ì dàgbà débi tí yóò ga débi ẹnu ọ̀nà. Síwájú sí i, a lè sọ pé ẹran bàbá mi kan láéláé, ẹran bàbá mi kan láéláé, kò lápá kò lẹ́sẹ̀, ká tó pa á, ẹ̀jẹ̀ rẹ̀ là á kọ́ mu o. Kí ni o? Èyí náà àgbálùmọ̀ ni. Àgbálùmọ̀, torí pé kó tó di pa yọ ọmọ inú àgbálùmọ̀, a ó ti kọ́kọ́ mu omi rẹ̀, náà la fi pè é ní àgbálùmọ̀. Àlọ́ o àlọ́, òjò pa lágùnà kò sì pa olúkọ̀tún. Òjò pa lágùnà kò pa olúkọ̀tún. Kí ni ìdáhùn o? Aláboyún ni o. Aláboyún, torí pé òjò ó lè pa aláboyún tí ó sì ní pa ọmọ inú rẹ̀. Síwájú sí i, Yorùbá sọ pé òrúkú tindítindí, òrúkú tindìtindì, òrúkú bíbọ ọmọ, gbogbo ẹ̀ ló yọ̀ lágbàlé lọ́wọ́ o. Ìdáhùn rẹ̀ ó jẹ́ igi ìgbá ni o.
ìgbá ọmọ ọwọ́ igi yẹn là ń pè ní ìgbá, òun náà sì ni Yorùbá fi wé ìlagbà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí a ní fún wa nínú àlọ́ àpamọ̀ náà nìwọ̀nyí. Tí ó bá tún di ọjọ́ mẹ́jọ, a ó tún tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, n ó fẹ́ kí ẹ like ètò yìí, kí ẹ share rẹ̀, kí ẹ sì bá mi subscribe. Ìyẹn ni ó jẹ́ kí ẹsẹ̀ ètò yìí kó dúró lẹ̀ dáadáa. Olúwa láàánú yóò wà pẹ̀lú yín.